ADEYEMI AKANDE ti ṣe wọ́n tó lè ṣe nínú ayé bí. Ó ti fàdàgbà ayé rọ̀ ó ní òdì ìgbó ṣe. Ojú wáṣá yóò ṣe ẹ̀ṣẹ̀ yìí. Ó kọjá lọ sókàn àyà Ọlọ́run ọba. Tẹbí tàrá ní ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ Olúfẹ́mi Ògúntóyìnbó. Ó ní kọ́ ọmọ ṣọ̀run rẹ̀. Ọmọ wọn lẹ́bí Àkàndé. Lágbólé rájí oníyọ̀ lókè odò nílùú Ìbàdàn. Ibi ó bá wà ilẹ̀ rẹ ni. Ọmọ Ìbàdàn Mẹ́sì ọgọ́ nílé Olúyọ̀lé. Ìbàdàn ọmọ ajórosùn. Ọmọ ajẹ́gbin yó. Ọmọ ajẹ́gbin jẹ́ karahun. Ọmọ àfi karahun fọ́rí mu. Ìbàdàn májà tí kára wájú lẹ́rù o. Ìbàdàn ń mẹ́rù ẹrú rẹ̀ ń mẹ́rù. Tó bẹ́yìn là bẹ́rù mẹ́rù lójú ogun. A kì í wáyé ká mọ̀mọ́ lárùn kan lára. Ìjà gbóró láàrùn Ìbàdàn. Ọmọ agbọ́ sásá ogun máma sá. Ọmọ agbọ́ yàyà ogun máma yá. Òkè túlù
ọjọ́ ààrẹ ẹran ní sólógún. Àgbò dúdú ni bàbá tẹ̀yìn fi ń bọ̀ àsábàrí, ewúrẹ́ dúdú ni wọ́n fi ń bò lógun. Màrí máa kọ́gun. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin kẹrin lójú ogun. Ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá jókòó bàbá lòmí lọ. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré. Ṣọ̀bọ̀yọ̀kẹ́ ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn. Òjò láró mi wẹ̀ nílẹ̀ àrólú. Àrólú owó ara ògbójò. Ṣọ̀bọ̀yọ̀kẹ́ ọmọ ike mi òjò tọ̀yà kí wọ́n mọ̀ ṣe gbé mi fọ́yà. Ike mi òjò tó ṣà ẹ mọ̀ ṣe gbé mi fọ́ ṣàláwẹ̀. Ike mi wá di ike àmúṣe ìyá ọmọ oníkẹ́yìn gẹ́gẹ́. Eégún di mẹ́fà ló gbìnlé. Èmi níṣẹ́ tóbìnrin ò máa wo. Pàkálọ́ di mẹ́fà nígbàlẹ̀ kí ló ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀kú ṣe mẹ́fà mo lu ukú ẹ̀wọ̀ aṣọ eégún bó ṣe lu kára bí àjèrè. Ara ògbójò wọn èé fọkàn kọlẹ̀ nígbàlẹ̀. Bẹ́yàn bá fọkàn kọlẹ̀ nígbàlẹ̀ tó bá ṣá bàbá rẹ̀ lọ́kọ́. Èmi ò ní fọkàn kan bàbá mi. Ẹ̀sà tó lò pín. Ọmọ arẹ́yìn ọrùn yá súnké sí. Ọmọ arẹ́gùn sì mọ délé ọkọ. Iwájú ológbòjò ìgbà eégún ni. Ẹ̀yìn ológbòjò ìgbà eégún ni. Ọ̀tún ológbòjò ìgbà eégún ni. Òsì ológbòjò ìgbà eégún ni. Mo wo òkè mo wo sàlẹ̀. Èmi ò rí bí wọ́n kẹgbẹ̀rún eégún sí mọ́. Ṣọ̀bọ̀yọ̀kẹ́ ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn. Òjò láró mi wẹ̀ nílẹ̀ àrólú. Ìbàdàn ló mọ̀ ọmọ láyìípo. Láyìípo sì ní bàbá Ìbàdàn. Bọ́ọ̀ bá bèrè wọn, ọ̀ lè máa wàdà wọn. Bọ́ọ̀ bá máa wàdà wọn, ọ̀ lè máa yí ní ike. Bọ́ọ̀ bá wá máa yí ní ike ńkọ́, ọ̀ lè máa yí ní padà. Ẹlẹ́yẹlé lomi títẹ̀rù tọmọ láyìípo òun mú. Àṣejìrẹ́ lomi àbùmúbùwẹ̀ nìbàdàn. Pa Adéyẹmí ọmọlẹ́wà Àkàndé. Iwájú tó o kọjú sí kò ní burú mọ́. Ẹ̀yìn tó o fi sílẹ̀ òmò ní bàjẹ́. Ilé ìra òmò ní dá oró lórúkọ lọ́rùn ọba. Ó di ìgbéró ọmọlẹ́wà Àkàndé. Ọkọ̀ Dickiness Fẹ̀yìntọ́lá Stella Àkàndé. Ọ̀rẹ́ rẹ̀ Olúfẹ́mi Ògún tó